I'm angry. I swear to God, my anger can squeeze the sheets. Wait. Ha! Olori pupula awon doctor yen. O ma tele awon bi beji. Doctor ti won mo ri tin sin wo la ro. Wo re ni o. Wa la ma sele. Ah! O ni wale re. Bo se duro nke o ti duro re. Ei! Ta wo gbe ko se nbe? Ara wa kan na se mo lemu. O ti iba abi ya le do. So si ere. O so ju dite bi koto. Abo ri ni. Ah, boy, let go. Bye, boy. I won't go. It's okay.